o, òní lọ́jọ́ ìbí rẹ o, kú oríire. Àyìnlá dé ọmọ ọlá o, Àyìnlá dé ọmọ ọlá o, òní lọ́jọ́ ìbí rẹ o, kú oríire. Yusuf ọmọ Amosun, ọmọ Amosun, ọmọ kú oríire òní o. Òkú oríire táyé yóò jẹ́ ìbí rẹ tó bá láyé. Aya rẹ pàtàkì, òrékelẹ́wà ọmọbìnrin ló rán mi sí ọ. Àpọ́nbẹ́pọ̀rẹ́ ìyá rẹ àtàtà, Ẹ́sítérì ayaba ló rán mi sí ọ. Bàbá Adétutù o, ó ti ṣọdún èyí náà, wá ṣé mìíràn láṣẹ Èdùmàrè. Aya rẹ ní kìkì ó wọnú lé bàbá tó bí ọlọ́mọ lọ. Ilé o, ọmọ owó òdùrú, ọmọ owó òdùrú, ọmọ owó òdùrú, ọmọ lábẹ́rìnjọ. Ọmọ ajífẹ́pẹ́ ṣeré o, ọmọ ajíbọ̀sìn, ọmọ erinjogún ọlá. Ọmọ lọ́rọ̀, ọmọ lówù òdúró, ọmọ sọ̀rọ̀ gbìmọ̀. Òwú kì í ṣèkà, bẹ́ẹ̀ ni kì í rárọ́. Àwí mẹ́nu kúrò ń towú. Ọmọ àsunkún gbadé, ìbí nílé bàbá tó bí ọlọ́mọ. Àtẹ́lẹwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ni wọ́n fi ń gboyè ńlé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ọbẹ̀ òní kan bí òjì. Bówó ṣe mọ́lẹ̀ ṣe ń ṣoge nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọọba Òtòǹpòrò, ọmọọba Òtòǹpòrò tí ń bẹ nílùú Òwu. Ọmọ Òtòǹpòrò kò wojú ẹni fà á, èèyàn tó fà á fojú rẹ lọ. Ọmọ ìyá Òtòǹpòrò tí ń bẹ nílùú Òwu òdùrú, ọmọ lábẹ́rìnjọ. Ṣubú ṣubú, ṣubú ṣubú, ṣubú ṣubú ní à ń lùlù Òtòǹpòrò nílùú Òwu, ẹ̀yin ọmọ lábẹ́rìnjọ. Ọmọ ọlọ́mì tútù ọ̀sẹ̀ òkè, bàbá ta ni ò bá rọ́mi tútù tí ó mú, bàbá ta ni ò bá rọ́mi tútù tí ó bù kọ́jú. Èmi ọ̀rẹ́ ni tó burẹ́ wà nílùú Òwu o. Ewúrẹ́ ló burẹ́ wà nílùú Òwu, ẹbọ níran bàbá yín fi ń ṣe. Bàgùtàn ló burẹ́ wà nílùú Òwu, ẹbọ níran bàbá yín fi ń ṣe. Bódìdí èèyàn bá burẹ́ wà nílùú Òwu, orò yùmùyùmù ní gbèrú wọn lọ. Ọ̀kọ́lá kan, ọ̀kọ́lá tó bá kọ̀lá nílùú Òwu, tó bá gbowó ilẹ̀ tó kọ́ gẹ́gẹ́dẹ́ abẹ́ wò. Ọmọ àsunkún gbadé, ọmọ ajíbọ̀sìn, ọmọ àfìrọ̀gbóyè, ọmọ àjànàkú o. Bówó ti ń bẹ lọ́wọ́ bàbá yín ni wọ́n ń ṣoge. Àyìnlá ò ti ṣọdún èyí, wá ṣe mìíràn láṣẹ Èdùmàrè. Nínú ọlá ńlá, nínú ọlá rẹpẹtẹ. Àyìnlá o, ọdún tó ṣe yìí, wàá mọ̀ sówó, wàá mọ̀ sálá o, láṣọba mi òkè. Ìyàwó rẹ pàtàkì lónìí kọrin ewì kí ọ. Aya rẹ Esther, òun lónìí kọrin ewì kí ọ. Àyìnlá o, bí wọ́n bá bi ọ́ léèrè wípé ta lẹni tó kọrin ewì lọ́tẹ̀ kan,